ẹ kú ilé làkàrà lé o ẹ káàbọ̀ lákérọ́nù ayẹyẹ Yoruba Party ẹlẹ́ẹ̀kẹta rú rẹ̀ la wà lónìí nílùú Ìbàdàn ẹ wo ìta la wà àbí bó lẹ ti rémi náà sí mò ń bọ̀ o mi ò tí ì dé nítorí gbọ́gbọ́n nǹkan sí yóò dùn yóò sì lárinrin ẹ máa bá ń ká lọ orúkọ mi ni Lawal Ọláìtàn tí gbogbo yín mọ̀ sí Just Rider. ọmọ olúbo ní. ọmọ Ọ̀yọ́ Aláàfin Òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà ni mí. ẹ kí oríkì ìlú yín fún wa. Àjàní ta ló fẹ́ mọ̀lé mi jù mí lọ ta ló fẹ́ mọ̀lé bàbá ọmọjọ́ mọ́ lọ. Ọ̀yọ́ ni mí Ọ̀yọ́ mọ̀ kọ́ Ọ̀yọ́ di méjì ọmọ tẹ̀lá Ọ̀yọ́ ló ní kí olówó kó gbowó ó ní kí ìwọ̀fà ó dẹrù wúlẹ̀ nítorí kó lè bá a dìjà nítorí kó lè dápọn kọ́ba aládé Ọ̀yọ́ kó lè rí tiẹ̀ níbẹ̀ ni ọba Ọ̀yọ́ la rí ta kákólákó Ọ̀yọ́ la rí ta kọ́ba lọ́fà ilé bàbá tó gbé bí ńlọ́mọ ni. ọmọ Ọ̀yọ́ ni mí. báyìí àwọn tó ń múra báyìí kí ló máa ń pè wọ́n. àwọ̀dẹ là máa múra báyìí. mo fi ti Yorùbá pọ́nbélé. ẹ wà á fún wa ń bíbá ìpọ́nmọ Yorùbá nìyí ẹ bá wa fà mí sí ṣogologo báńgò ṣò. rere mi redo. ó pọ̀ sẹ́ ó pọ̀ sẹ́. jẹ́ kọ́ mọ̀. ẹ ṣe gan-an o oya ó kù kan gèlè tẹ ewé yìí kí la máa porúkọ gèlè. gèlè léyìí kẹ̀yìn sálẹ̀ kọjú sí ẹni tó ń wá ọkọ. ṣé ẹ wá ń wọkọ báyìí. mo wọkọ. irú ọkùnrin wo lẹ wá. ọkọ lóríire. mo ò ní parọ́ ẹ̀ múra yín yáàyè gidi gan ni o. ṣé gidi gan. ṣé ẹ lè sọ orúkọ gèlè tẹ ewé yìí fún wa. ẹ má bínú wọn bá mi gbé ní sómi ìbéèrè lọ́wọ́ ẹni yẹn. ẹ béèrè lọ́wọ́ ẹni yẹn ẹ fún lórúkọ kan látọkàn yín. àkọ́kọ́ náà aṣọ tẹ wọ̀ ibo lẹ ti jí. aṣọ bàbá ọ̀rẹ́ mi ni. èmi náà rí i pé kò ń ṣe sáìzì yín rárá. gbà mo lọ lé wọn tá a wọnú wọdúrópù bàbá rẹ̀ mo tè gan ni. ẹ mọ̀ jẹ́ ọwọ́ yín wá bí o. ẹ dákun ẹ má jò rí fídíò yìí o. ẹ mọ̀ jẹ́ ọwọ́ yín wá bí o. kò sí wàhálà ẹ káàbọ̀ sí ayẹyẹ Yorùbá Party ẹlẹ́ẹ̀kẹta. inú mi dùn láti wá bí ayẹyẹ wa ni Yorùbá sì ni nítorí bá sì ti jọ́rọ̀ Yorùbá ẹ bá ru wa ìbẹ̀ torí ọmọ Yorùbá tàtà là wà. ẹ wà á fi dá wa lójú bíbá ìpọ́ ọmọ Yorùbá tàtà nìyẹn bá wa fà mí sọ́rọ̀ yìí ìtàláwà. ìtàláwà. ẹ fà mí sórí ẹ. domiredo. mímọ ni ẹ wà mọ nínú Yorùbá tẹ́ ẹ mọ̀ ni ẹ lọ béèrè community àti ìlú làwọn dà mọ́ nbẹ. ẹ proud gan. ìgbéraga mi pọ̀ torí mo mọ tí mò ń ṣe mi. ẹ gbà nù. mo mọ̀ pé mo gbà. ẹ gbà. mo gbà ẹ̀yin sí á ní mọ́ gbà. ó dá yín lójú. mo gbà kí ni. kí lẹ pè é sí. ìtàláwà remiredo. kí lẹ tún sọ. dodoredo. ìtàláwà domidodo. ó dá yín lójú. díẹ̀. ẹ bá wa fà mí sórí ọ̀rọ̀ tá à ń pè ní ìtàláwà. mi ò gbọ́ yóò bá tó yẹn o. ẹ gbìyànjú. ìtàláwà dandandandan. I don't know, I'm not good. remimido. remimido. ó dá yín lójú. ó dá mi lójú láàbọ̀. láàbọ̀ bíi ti báwo. fi bẹ́ẹ̀ mọ àmì dáadáa. ẹ ti ẹ gbìyànjú ẹ ṣe ṣùgbọ́n kò ń ṣe rèmí mi. kí lorúkọ yín. ó kọ mi Bílédá náà máa ń pè mí. ilé tó ń pè ń Bílédá. torí tí ilé bá dá táwa ìbá wà nílé bígbà tí ọgbìn èèyàn bá ń bẹ ńlé ni. ṣé a lè wá sọ pé wọ́n fi yín ṣọ́lé ní báyìí. wọn ò fi mí sọ́lé bọ̀ ilé láwa wà. kí lẹ lè bá wa sọ nípa àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá jẹ́ àwọn àṣà tó dára púpọ̀ àwọn òfin tí èèyàn fi ń gbélé ayé tó ń jẹ́ kéèyàn hùwà láwùjọ ìwà rere bíi kéèyàn máa ṣòótọ́ kéèyàn tẹra mọ́ṣẹ́. ẹ ká sọ. ṣọ́dẹ̀ ń dùn. ó ń dùn dáadáa. ṣé ń gbádùn ara yín. à ń gbádùn ara. mo rí pàgbádà lẹ kó sí. bẹ́ẹ̀ ni. ṣáṣọ obìnrin lẹ wọ̀ yá aṣọ ọkùnrin. aṣọ ọkùnrin ni mo. mo dẹ̀ rí pé ẹ gẹ fìlà náà. mo gẹ fìlà sí o. fìlà tẹ́ ẹ wá gẹ yìí apá abo lẹ gẹ sí. apá òsì. bẹ́ẹ̀ ṣe wá gẹ yìí kí ló túmọ̀ sí. mi ì mọ̀ tún mu ẹ. ẹ kọ gẹ́ǹtì. mo kọ gẹ́ǹtì mi. kò sí wàhálà ẹ ṣe. ni a ní pé ọmọ Yorùbá làwa náà àìbá wọn síbẹ̀ láìsí bá wọn dá sí àti wá lórí náà káwa náà dá sí tọ́lọ́. gbogbo wọn fẹ́ béèrè lọ́wọ́ yín kí lẹ rí sírú àwọn ayẹyẹ tá à ń ṣe lónìí. ó dùn mí púpọ̀ pé ọdún tó kọjá mo gbégbó ẹ̀ àtọ́dún tó kọjá yẹn tó sọ pé lọ́dún yìí ogun tó agbára fún o èmi náà gbọ́dọ̀ wà ń bí lọ́dún yìí torí pé àwọn nǹkan báyìí tó ń bá jẹ́ kó máa ń gbàṣà wa lárugẹ ó máa ń ṣe àbí ká ṣe kóríyá fún àwọn tí ó ń gbàṣà wa lárugẹ inú mi máa ń dùn púpọ̀ láti darapọ̀ mọ́ gẹ́gẹ́ bí ẹnìkan àti wípé kò sí ní tá a lè ṣe náà
àwa wọn ní ẹlẹ́nu rún ló lámùyá ẹ̀ àwa lálàṣà wa tá a bá gbé ga tánù bàbá wa gbé ga so tá a bá wá rí àwọn kọ̀ọ̀kan tọ́lọ̀ ń fi ọgbọ́n àtinúdá sí nínú láti gbèrú ilé ìkalẹ̀ gbogbo táwọn náà bá lè ṣe láti gbárùkù tí wọ́n lájẹ́ kọ́ mọ̀ pé àwa lè mọ̀ lágbára láti tẹ̀ ń ṣe àmọ́ dàásákì eré akansára sí ìtàlá wà pé èèyàn nìyí. èmi ni bàbá ẹgbẹ́ májì ó bàjẹ́ bẹ́ẹ̀ ni. ẹ ṣàlàyé fún wa ní ṣókí nǹkan tí àṣà jẹ́ nílẹ̀ Yorùbá. nǹkan tí àṣà ó jẹ́ nílẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí bàbá ẹgbẹ́ májì ó bàjẹ́. nǹkan tí àṣà jẹ́lẹ̀ Yorùbá ni nǹkan tí wọ́n fi dá wa mọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. àṣà àti ìṣe wa nílẹ̀ Yorùbá jẹ́ nǹkan tí tó jẹ wá lógún púpọ̀ a dẹ̀ máa ń káràmàsìkì mọ́ tó bá ti di pé a rí àwọn nǹkan tó nílò láti jẹ́ káwọn èèyàn mọ̀ pé Yorùbá gidi ni wá. mo rí pé ẹ gẹ fìlà yín dáadáa. mo gẹ mo ṣe ń gẹ náà mo ṣe gẹ. apá àbò lẹ wá gẹ sí. apá àlàáfíà lèmi gẹ sí. kí ló máa ń pe àwọn ọkùnrin tó bá gẹ fìlà wọn sápá àlàáfíà tẹ gẹ sí lédè Yorùbá. nílẹ̀ Yorùbá àwọn Yorùbá gbà pé tó bá gẹ sápá àlàáfíà pé kò tí ì níyàwó ńlé nígbàgbọ́ tiwọn ṣùgbọ́n èmi fi ṣe ara tèmi ni gígẹ̀ sápá àlàáfíà tèmi ó kọjú sọ́dọ̀ ìyàwó tèmi torí wọ́n ní ọkùnrin yóò jẹ́ ọwọ́ ọ̀tún ìyàwó ń pé èmi kọjú sọ́dọ̀ ìyàwó tèmi bẹ́ẹ̀ mi ṣe kọjú wọ́n Yorùbá gbàgbọ́ ń pé ẹni tó bá gẹ fìlà sápá àlàáfíà ń pé kò níyàwó ńlé ni. kí lorúkọ yín. orúkọ mi ni Waheed Ṣọlá Ọ̀rọ̀lábí pírẹsẹ̀ntà Ìkòyí ẹ̀ṣọ́ ọmọ agbọ̀n èèyàn apórógunjó ẹjẹ́ ń fi ẹ̀ lẹ́nu. kí lorúkọ sí yín. orúkọ tèmi ni Tolúlọpẹ́ ọmọ Ọládèjì ṣùgbọ́n àwọn èèyàn wọ́n ń pè mí ní Sisi Àríyá bẹ́ẹ̀ bá ti rìrì sí mi ẹ̀ ti mọ̀ pé mi náà ń pè Sisi Àríyá bí ìjọ Sisi. atọ́kùn ètò Yorùbá Party tó dáa jù lórílẹ̀‐èdè àgbáńlá ayé tó ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí ni. ẹ̀yin náà dá wa lóhùn. wọ́n ti sọ fún yín. mo fẹ́ kẹ́ ẹ mọ sọ lọ́tọ̀ọ̀tọ̀. àwa la tọ́kùn ètò tó ń pè Yorùbá Party ẹni ò bá sí ń bí ó ti mú short one. kí ni ká wá máa expect látọ̀dọ̀ ẹ̀yin méjèèjì báyìí. ṣé wá tọdún tó lọ ẹ ti fọkàn ṣùgbọ́n ẹ mọ̀ wọ́rí àwa láti wá tún ṣe náà ni ṣẹ́ẹ́dì tọdún tó lọ ìta ṣe ní láìpẹ́ yìí ní July June yẹn ṣẹ́ẹ́dì ta ṣe láìpẹ́ yìí ìyún part 1 ṣe wá lélẹ̀ wíwà tó pé eléyìí ẹ̀sẹ̀ wá bẹ̀rẹ̀ wá lékenka. gẹ́gẹ́ bí atọ́kùn Yorùbá Party lónìí ẹ fún wa lóhùn. Èpínrin Àtúndé lónìí bàbá gbogbo aṣọ́dé pàpíndé tí ṣe baálẹ̀ fìlà ìlàsà àgòrè tí gbólórí ọbẹ̀ nínú àwo tàǹgẹ̀rẹ̀ òkíndé olórí ẹyẹ tí gbayì nínú góòlùfà wátúndé bàbá òun fàyàfà ǹjẹ́ pẹ́kẹ́lẹ́sẹ̀ náà pàtẹ nílé alára pẹ́kẹ́lẹ́sẹ̀ náà pàtẹ àtibá àwa tún ti dé lónìí kó máa dùn tómi alágbá yún gbá gbá ẹ wo ẹ rí nǹkan lónìí yóò dùn gbogbo kan sí. ẹ jájọ sọ́lẹ̀ kan náà Ìtàláwà. Ìtàláwà 1 2 3 go. Ìtàláwà. orúkọ mi ni onímọ̀ ẹ̀rọ Adébísí Babájídé. mo rí pé ìmúra yìí ó dá yàtọ̀ gan-an kí ló wá bí ìmúra tẹ ẹ mú ibẹ̀. nínú ẹgbẹ́ tá a wà ẹgbẹ́ ọmọdé wọ́n ní ká ní káṣí Yorùbá wine colour la mú fún àṣàyàn aṣọ tá fẹ́ wọ̀ kọ́rọ̀ aṣọ tá fẹ́ wọ̀ so wọ́n ní wine wọ́n á tún lé mo tó dé ká ó dà kí mi ò ní tailor bá wá wine kan ẹ bá ràn. yín náà dẹ̀ ni ológun Ọlọ́run wọ́n ní wáyé wá bí. Ọlọ́run ẹ di Ọlọ́run sẹ ẹ rà á ní ẹ san owó tó pé tọ̀ ẹ ṣe gan-an. orúkọ mi ni abilékọ Bámgbóṣé. kí lẹ lè bá wa rí sọ sí Yorùbá Party tá à ń ṣe lẹ́nu. Yorùbá Party ó jẹ́ pátì kan tó jẹ́ pé ó múnú èèyàn dùn tí à ń wá lọ́dọọdún a dẹ̀ rí pé bí wọ́n ṣe organize ẹ̀ ó wà pa ojú a máa rọ́dún. ẹ bá wa sọ fún àwọn èèyàn tí wọn ò wá lónìí pé kí ni wọ́n miss. ẹ̀yin tẹ́ ẹ̀ wá sí Yorùbá Party tọdún yìí ẹ miss gan o torí àríyá ti pọ̀ jù mi ò tiẹ̀ mọ̀ bí mo ṣe fẹ́ máa ṣàlàyé àríyá yẹn àríyá lóríṣiríṣi jíjẹ mímu gbogbo ẹ̀ wà pa àwọn tí wọ́n ṣètò ẹ̀ gan tó bá yẹ pé àwọn ni wọ́n ń ṣètò Nàìjíríà ni ayé Nàìjíríà ti dáa jù báyìí lọ. mọ́mí ẹ dárúkọ abilékọ lẹ́ẹ̀kan ẹ bá wa sọ ìtumọ̀ ẹ̀ fáwọn aráalé. ìtumọ̀ abilékọ ni pé ẹni tó wà nílé ọkọ ìyàwó ilé òní wọ́n ń pè lábílékọ. kí lorúkọ yín sà. orúkọ mi ni Abdulmatin Adéníyà Kànbí. ẹgbẹ́ wo lẹ represent lẹ́nu. mo ṣojú ẹgbẹ́ aláṣọ. kí ni oyè tẹ́ jẹ ní ẹgbẹ́ aláṣọ. èmi ni bàbá ẹgbẹ́ tilé toko káfàtà. ẹ bá wa pòwe kan tó ní aṣọ nínú gẹ́gẹ́ bí bàbá ẹgbẹ́ aláṣọ. aṣọ gẹ́gẹ́ bí bàbá aláṣọ ìrínisí nìṣe ni lọ́jọ́ bá a ti ṣe rìn sí la ṣe kù ni. aṣọ kò sáṣọ nínú ẹ̀. kó jẹ́ ilé tó láṣọ. ẹ ṣàlàyé fún wa.
ìtumọ̀ ni pé ok a lè sọ pé aṣọ ńlá kọ́lé èèyàn ńlá. bẹ́ẹ̀ni kí wàá ní ìtumọ̀ aṣọ ńlá kọ́lé èèyàn ńlá yìí. ìtumọ̀ aṣọ ńlá kọ́lé èèyàn ńlá ni pé kí bí a bá ṣe rí yàn ká mọ̀ ṣe fi bẹ́ẹ̀ wò pé bírú ẹni ń ṣe rí nù ẹlòmíràn ó lè wọ aṣọ ńlá kó jẹ́ pé aṣọ ọ̀hún bóyá ó yá láti kàn fi wá gbẹ̀yẹ ni ẹlòmíràn sì ó kàn lè múra nímúra lásán kó sì jẹ́ pé ó ju tó wọ̀ lọ. kí ni ká ṣe it's the weekend. èmi náà mọ̀ pé weekend náà ní ẹ ṣe pé tí bá fẹ́ ṣe weekend ẹnu mi kọ́ lẹ ti máa gbọ́. ó dà kò sí wàhálà ẹ fún wa ní intro yìí tẹ máa fún wa lọ́nà yẹn. àgbà ló ń sọ̀rọ̀ Jagunlabi àkókò máa rọ ọmọ òye only go ní Texas I do not play Starboy Imali. ìbàjẹ́ bébí ẹ káàbọ̀ sí Yoruba Party. ẹ ṣeun gan. àwọn kan wo lẹ ń look forward to see today. òní ni mo ti wà too used to code mixing mo lè fèdè gẹ̀ẹ́sì. bẹ́ẹ̀ni. òní ni first time tí màmá attend Yoruba Party rẹ̀ so mi mọ̀ ọ́ tó fẹ́ ṣẹlẹ̀ bọ̀ mo mọ̀ pé màá ní I'll have a nice time. alówó máa jayé ẹ̀yin lẹ mọ̀ àwọn tó jayé lánàá dà wọ́n ti kú wọ́n ti lọ alówó máa jayé ẹ̀yin lẹ mọ̀. ẹ káàsán. ẹ káàsán. ẹ káàbọ̀ sí Yoruba Party. ẹ ṣeun. wọ́n mi ìwà ẹjọ́ ẹ sọ orúkọ yín fáwọn aráàlú. orúkọ tèmi ni Fọlákẹ́mi Maite. ṣé bọ́ ìmọ̀ yín sí náà ni. bẹ́ẹ̀ni. ẹ kíra yín délédélé. ó lágbára èmi ní ọmọ ọba ọ̀gá ògo bàbá mi ló jókòó sókè tó ń ṣe ètò bí gbogbo ilé ayé ṣe jẹ́ bẹ́ẹ̀ ni. kí ni ẹ expect ní Yoruba Party lẹ́nu. ìrètí mi pọ̀ mò ń wò ó wípé màá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tán wọṣọ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá mò ń retí pé màá rí oríṣiríṣi oúnjẹ tó ní ṣe pẹ̀lú Yorùbá mo tún rò ó wípé bóyá wọ́kọ̀ àpàdé wáyàwáyà lónìí ẹ̀ka lè ṣe Yorùbá Party gangan ètò jẹ́ tètò ìgbéyàwó. kí lorúkọ yín mà. orúkọ mi ni Omidan Halima Adeniran. mo rí pé ìyẹ́ ẹgbẹ́ ni. ìyẹ́ ẹgbẹ́ aláṣọ. ẹgbẹ́ aláṣọ. aṣọ ló ń bò wá aṣọ ló ń fún wa lẹ́wà ló gbogbo ẹwà tá a ní bí ọmọ yìí aṣọ tún bùkún gbé wa jáde ẹ rí mi báyìí bí ẹgbẹ́ aláṣọ ìyá ẹgbẹ́ aláṣọ ni. kí wàá lorúkọ aṣọ tẹ́ ẹ wọ̀ yìí. mo wọ léèsì funfun àti òfì ẹ bá wo òfì ẹ rí i pé kò yẹ ṣe òfì gbàlódé òfì tó ti pẹ́ ni bẹ́ẹ̀ ni òfì àjogúnbá lọ́wọ́ ìyá tó bí mi lọ́mọ. gèlè tẹ́ ẹ wá wé kí la máa porúkọ gèlè. gèlè má wo bẹ́ẹ̀ ni o wọ́n lè mọ̀ pé àwa ní tòní ẹgbẹ́ aláṣọ àwa lókè nọ́mbà 1. gèlè kí lẹ wé. gèlè tálà wà. ẹ ṣàlàyé fún wa ní lẹ́kùnrẹ́rẹ́. ṣẹ́rígèlè tẹ̀ wọ́n lórí mi yìí kò pé méjì kò ṣe nǹkan tó kọ́ mọ́ rárá ìgbà tó ti jẹ́ pé ìta la wà yẹn a lè láti ṣe bó ṣe ń ṣe kó lè bá a rí bó ti ń rí. ayẹyẹ tí ó dáa ni ó dẹ̀ jẹ́ nǹkan òwúrí pé à ń ṣàgbélárugẹ àṣà àti ṣe wa nípasẹ̀ ìmúra àti gbogbo bí ètò yẹn ṣe fẹ́ lọ bí mo ti ẹ̀ ṣe débí lẹ́yìn tí mo rá àwọn ọ̀dọ́ langba tí wọ́n wọ ìró àti bùbá tí wọ́n kó sí ó wú mi lórí púpọ̀. kí wàá lórúkọ aṣọ tẹ́yìn yìí wọ̀ yìí. aṣọ tí mo wọ̀ ni bùbá lélẹ̀ àti ṣòkòtò kẹ̀m̀bẹ̀